Joseph, being 17 years old, was feeding the flock with his brethren, and the lad was with the son of Bilhah, and with the sons of Zilpah, his father's wives. And Joseph brought unto his father their evil reports. Now Israel loved Joseph more than all his children, because he was the son of his old age, and he made him a coat of many colors. And when his brethren saw that their father loved him more than all his brethren, they hated him, and could not speak peaceably unto him. And Joseph dreamed a dream, and he told it his brethren, and they hated him yet the more. And he said unto them, Hear, I pray you, this dream which I have dreamed. For behold, we were binding sheep in the field, and lo, my sheep arose, and also stood upright, and behold, your sheep stood round about, and made obeisance to my sheep. And his brethren said to him, Shalt thou indeed reign over us, or shalt thou indeed have dominion over us? And they hated him yet the more for his dream, and for his words. And he dreamed yet another dream, and he told it his brethren, and said, Behold, I have dreamed a dream more, and behold, the sun and the moon and the 11 stars made obeisance to me. And he told it to his father and to his brethren. And his father rebuked him, and said unto him, What is this dream that thou hast dreamed? Shall I and thy mother and thy brethren indeed come to bow ourselves to thee to the earth? And his brethren envied him, but his father observed the same. And his brethren went to feed their father's flock in Shechem. And Israel said unto Joseph, Do not thy brethren feed the flock in Shechem? Come, and I will send thee unto them. And he said to them, Here am I. And he said to him, Go, I pray thee, see whether it be well with thy brethren, and well with the flocks, and bring me word again. So he sent him out of the vale of Hebron, and he came to Shechem. And a certain man found him, and behold, he was wandering in the field. And the man asked him, saying, What seekest thou? And he said, I seek my brethren. Tell me, I pray thee, where they feed their flocks. And the man said, They are departed hence, for I heard them say, Let us go to Dothan. And Joseph went after his brethren, and found them in Dothan. And when they saw him afar off, even before he came near unto them, they conspired against him to slay him. And they said one to another, Behold, this dreamer cometh. Come now therefore, and let us slay him, and cast him into some pits. And we will see, some evil beasts have devoured him, and we shall see what will become of his dreams. And Reuben heard it, and he delivered him out of their hands, and said, Let us not kill him. And Reuben said unto them, Hallelujah. Our second lesson for today's service will be taken from the book of 2 Corinthians chapter 6, verse 1 to 13. 2 Corinthians chapter 6, verse 1 to 13. I read, We then, as workers together with him,
beseech you also that you receive all the grace of God in vain. Verse 2. For it said, I have heard thee in the time accepted, and in the day of salvation have I succored thee. Behold, now is the accepted time. Behold, now is the day of salvation. Verse 3. Give you no offense in anything, that the ministry be not blamed. Verse 4. Be in all things, approving ourselves as the ministers of God, in much patience, in afflictions, in necessities, in distresses. Verse 5. In stripes, in imprisonments, in tumults, in labors, in watchings, in fastings. Verse 6. By pureness, by knowledge, by long-suffering, by kindness, by the Holy Ghost, by law of fame. Verse 7. By the word of truth, by the power of God, by the armor of righteousness on the right hand and on the left. Verse 8. By honor and dishonor, by report and good report, by evil report and good report, as deceivers and yet true. Verse 9. As unknown and yet well known, as dying and behold we live, as chastened and not killed. Verse 10. As sorrowful, yet always rejoicing, as poor, yet making many rich, as having nothing, and yet possessing all things. Verse 11. O ye Corinthians, our mouth is open unto you, our heart is enlarged. Verse 12. Ye are not straightened in us, but ye are straightened in your own bones. Verse 13 is the last verse. Now for recompense in the same, I speak as unto my children, be ye also enlarged. May God bless the word. Ẹja kò má gbélébù, ẹtí òkú tí a sì sin, ó sọ̀kalẹ̀ lóko òkú ní ọjọ́ kẹta, ó jíde kúrò ní òkú, ó gbèkèrè ọ̀hún, ó sì jókòó lọ́wọ́ tó lọ́rùn bàbá Elédùmarè. Ní ibẹ̀ ni ó ti wá ṣe ìdájọ́ ayé owó òkú. Ló gba ẹ̀mí mímọ́ gbọ́, ìjọ Celestial mímọ́, ìgbàfà àwọn èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara ní ìsà òkú, àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín. Àdúrà láti ẹnu mi wàásù. Jésù Kristi mímọ́, Michael wá bí sí wa bàbá wa, kí ìmọ́lẹ̀ ìfẹ́ rẹ kó mọ́ sí ọkàn wa, òye ọ̀rọ̀ rẹ kó lè yé wa, àti ní sísọ àti gbígbọ́ ká má ṣe é ṣe. Àmín lórúkọ Jésù, lórúkọ Jésù lọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Hallelujah. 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 Ọjọ́ ayọ̀
ọjọ́ ìrántí ọjọ́ ńlá lòyìn. Azã yàtẹ̀nù wẹ̀gbẹ̀, azã fẹ́ gàbọ̀ wẹ̀yẹ̀gbẹ̀, azã gàbọ̀ dé wẹ̀yẹ̀gbẹ̀ ní azã. Gbẹ́gùn ẹ̀gbọ́n French ṣùgbọ́n àwọn tó ń jẹ́ French wà bí òní wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. English ẹ̀yà fi kìsì. Today is a great day and joyous day. Ọjọ́ ìwé ìrántí. Azã dé doctrine lóye kanda yìí lówó mọ́lẹ̀. A day, a book of remembrance is opened before us today. Ẹ̀mí ni Ọlọ́run Celestia ó sì ṣètò ẹ̀ ó pé ẹ̀kọ́ tàkà ìwé ìtàn Jacob làkà. Gbígbọ́ wẹ̀yí ìpò ẹ̀pọ̀ gbígbọ́ wẹ̀ náà. E báyìí tó ìdọ́lẹ̀ bí ṣe é mọ̀ é pé tó wẹ̀ káàkiri adé ẹ̀ka tó bá mi gbé ọ ìwé tàn Jacob lọ. God is spirit. He has provided all things and prepared all things before today. Today, the story of Jacob. Ní àwọn ìjọ tá a mọ̀ kó ń bọ̀ sí èní, a ò mọ̀ wípé bá já sí ọjọ́ ìtàn Jacob lójú ẹ̀mí wa. Ṣùgbọ́n Ọlọ́run tó mọ òpin láti ìbẹ̀rẹ̀, ó ti ṣe létò wípé èyí ni ó já sí, báyìí ni ó rìn gbà. A wà sọ ìtàn ẹnìkan tá à ń pè ní ọ̀gbìn Jacob. Lọ́dọ̀ mi máa ń yẹ dáadọ́ égbèzí àzá ẹ̀dáyé àzá lè kọ́nà. Mais depuis tout à l'heure dans ce matin, église àzá ẹ̀dáyé àzá lè kọ́nà. Èyí àzá lè du tàdé tán ètò dọ̀tàn bò Jacob zi àdálé. Àmọ́ égbèzí àzá ẹ̀dáyé àzá lè bìdọ́ àdọ̀tàn bon broda bìtọ̀ Jacob zi àdálé. God, he that declares the end from the beginning. He has structured it that we're discussing the book of the story of Jacob in the Bible. Today we're also celebrating the story of Uncle Jacob in our midst. Glory be to God on high. Hallelujah. Ìwé ìtàn. Gbogbo ìrìn àjò tó ń rìn bó ti rìn lónìí. Láti ìgbà kan bí gbogbo bá ti ń kà, àwọn tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, àwọn tó bá lẹ́nu ẹ̀, àwọn tó wọnú ẹ̀, àwọn tó jáde ńbẹ̀, àwọn tó fara gbá, àwọn tó bá rìn, àwọn tó fara pẹ́, olúkúlùkù wípé èyí ni mo mú ìtọ́jú. Égbèzí àzá ẹ̀zá dàpọ̀dé pẹ̀lú dọ̀tàn tàntẹ́ ndé pépé dí àgbáyé lè pẹ̀lú fìlè dé gbé ìnáwó ìtàn ló sọ. Ní àgbáyé lè sọ dé wáyé égbé ìnáwó ìtàn bẹ́ẹ̀ dé lẹ́tí dé bẹ̀ fún epo yìí lọ fún pàtàkì náà. Dé ìjọ́dọ̀gbọ̀n yìí lọ fún pàtàkì náà. Dé lọ zizolimo dé lọ wà lùkọ̀ yìí lọ fún pàtàkì náà. Lùwé náà wà lè gbẹ̀sán lẹ́yìn bí sẹ́yọ́ yìí lọ. Lókúròkó dé mẹ́ lókúròkó hẹ́ gbọ̀n ambassadeur mẹ́ gbé ọ yìí lọ mẹ́ bí sẹ́ Mósè. You noticed how we were discussing the journey. Those first set of students that started within here, the other set that joined, the sets that were graduated and the other set, and different types of layers. And every set and every type of person that spoke were able to extract to say, this is what I learned from Uncle Jacob, this is what I learned from Uncle Jacob. History is repeating itself today. Hallelujah. Hallelujah. Bí a bá ń sọ ìtàn,
ohun tó gbà nínú ìrìn àjò pẹ̀lú nǹkan à ń sọ ohun tó gbà náà fi ṣiṣẹ́ fún ẹ à ń sọ èrè wo lóhun tó gbà ló wá já sí nínú ayé ẹ kó má jẹ́ pé ò ń gbà láì níṣe. Lẹ́mi lè tàn lọ méjìlélọ́gbọ̀n lóye ayé dé ayé gbọ̀n dé azangbọ̀n lé dé aduna lóye tọ́ntẹ́mẹ̀ lóye ahebuzẹ́mẹ̀ ewé mi tó di lọ. When we talk about history, we talk about what you have achieved during history. What history has deposited in you, how fruitful has been those things that you received along the line. So that it's not like you have received some things and those things have not actually done any impact, it's not transformed your life, it's not add value to you, it has not been good to your faith, it has not given your life a meaning, it has not given your life an additional value. What have you achieved so far in the journey? Nínú ẹ̀kọ́ èdè à ń sọ nípa Joseph nínú ìtàn Jacob à ń fi yé wa wípé Joseph jẹ́ ọmọ tàbí nínú Jacob ìrìn àjò kan ló ń lọ nígbà táwọn máa parí ìrìn àjò Jacob sì kú Joseph sì kú òun ló parí ìtàn méjèèjì ṣùgbọ́n nígbà tá a kà lẹ́nu ìtàn náà kò parí lẹ́nu ó ń tẹ̀síwájú ó jẹ́ pé ẹni tá ń sọ̀tún ẹ̀ lónìí ìtàn kò parí lónìí Joseph àwọn ẹ̀gbọ́n ìkórìíra ẹ̀ nítorí tí ó jẹ́ ẹni tó ń fi omi tìmí ohun tó gbà nígbà tó bá Jacob rìn nígbà tó kẹ́kọ̀ọ́ lọ́dún ẹ̀ báwo ló ń lò gbà ẹ̀kọ́ ìbẹ̀rù Ọlọ́run ni Joseph gbà lọ Jacob òun ló bẹ̀ sí fi ṣiṣẹ́ láàrin ilé ẹsẹ̀ ìkẹta ń bẹ̀ wípé kí ni Israẹli fẹ́ Joseph ju gbogbo àwọn rẹ̀ lọ ìkíní ọmọ ogbó rẹ̀ bẹ́ẹ̀ni gàtọ́ níbi ẹ̀ wẹ́sẹ̀ kejì kẹta ìkejì wọ́n ní ìran Jacob wo bọ́ ti tò wọ́n ní ìran Jacob ọba sọ pé Jacob sì wọ́n ní nígbà tí Joseph di ẹni ọdún kẹtàdínlógún ó ń ṣọ́ ẹwọ́ ìwà tó ní o ó ń ṣọ́ agbo ẹran pẹ̀lú arákùnrin rẹ̀ bẹ́ẹ̀ni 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 ohun àkọ́kọ́ tó ní ni pé a máa mú ìyìn kúkúrú wọn wá sọ́dọ̀ bàbá o kí ló máa pé wọ́n ọmọ bẹ́ẹ̀ èké amẹ̀bọ aproko olófòfó fẹ́bòrò fọ́kúlọ́sà onísòfò onítàtàfó CNN rísíkàtù ẹ̀rí gbogbo orúkọ tí Joseph gbà ṣùgbọ́n gbà nítorí ẹ̀kọ́ tó gbà ó wá dúró tì í pé gbogbo wa la gbọ́dọ̀ jọ rìnrìn ẹ̀kọ́ yẹn bàbá mi a lọ sóko akọ ẹran lọ ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ mi ṣe báyìí eléyìí kò dá ó dẹ̀ ní kìlọ̀ fún wọn ni bàbá yẹn pé ẹ ṣe báyìí ló kó lè dá sọmọ ìtútù lọ sọ fún dáàdì òun náà ló fòfò àríwá ẹ má jẹ́ ká máa mú lọ sóko mọ́ ẹjọ́ jókòó síléètì dáàdì ká ṣe ń tá a máa ṣe ká padà wá kí ìwà búburú lè dásẹ̀ ó fi ìhìn búburú wọn sùn ọkọ̀ Jacob balẹ̀ gbígbé irú ọmọ tí mo bí kò ní gbà kí àìtọ́ wà nílé mi
nígbà tí àìtọ́ bá ti dé á fi hàn ká lè pàwé àní ọmọ náà ló máa jẹ́ ìmọ́lẹ̀ nínú ilé. Ẹgbẹ́ ọ tán bẹ̀rẹ̀ ìjọdọ́ Joseph Jacob. Joseph et Jacob zivi. Lui et Joseph il est Jacob sur et ouais les 6 ans. 6 ans là, il y a un micro où il y a des haïs. Verset 3. Israël aime Joseph. 2 à 3. Verset 2 à 3. Voici la postérité de Jacob. Joseph, âge de 17 ans, faisant paître le troupeau avec ses frères. Ses enfants étaient auprès de fils de Bilal et de fils de Sifa, femme de son père. Et Joseph reportera à leur père leur mauvaise propos. Israël aime Joseph plus que tous les autres fils, parce qu'il avait eux une iniquité de plusieurs couleurs. Et alors, nous y a des coupés de l'homme. Nous viens de me voler par Joseph noir Djebouédon, na Jacob. Donc, Jacob vient pour et doit pour de tantameo bidovi de Mikadjobouédon là bidovi de Madi Kebo Walo Yinaka na Biopepe. Même les pégas sans Wayaka, bido pour les filets, Walo Yinaka et de l'éton. Avant de bien les mêmes me voler à Yimai Wane. Tu vas cambier, mais nous donnons encore dans les villages. Français alors, avec Bouguiano, la Lolo. Il y a des gens qui ont des échos et doyers de courant. Doit zone d'agoué, des ouailles et non d'aller. Moi, j'ai un peu de propos de mes filles, en son des petits à des ouatons, mais le secoué pour les zénaoui. Il n'a plus une position. Ma condamné, oui. Et voilà, tant, où est là? Fifoénon, et donc Jacob coup, Joseph coup, à mon temps et béton, et ma j'ai Fifonou. Et notre temps de visite de l'épétion, et ma gafo de l'épé. Today, we are discussing the story of Joseph in Jacob. At the end of the story, Jacob died, Joseph died, and the story continues. Today, we're celebrating, but nobody's dying, the journey still continues. But Joseph was a son of Jacob. Jacob gave birth to Joseph at an old age. In Genesis, we read today, chapter 37, verse 2 and 3. This is the generation of Jacob. Joseph, being 17 years old, was feeding the flocks with his brethren, and the land was with the sons of Bilhah and the sons of Zilpah, his father's wife. And Jacob brought unto his father their evil report. Now Israel loved Joseph more than all his children, because he was the son of his old age, and he made him a coat of many colors. Joseph learned the fear of God from his father Jacob. If his brothers did something bad, he will give the father a full report of the good and the bad reports. You as a person, you will call him different types of names. You call him Amebo, you call him CNN, you call him Risika, you call him all the good, all the bad names. But you know what? He wasn't bothered. He was interested in just that truth. I must always speak the truth, always. And Joseph became a light in the family. That is what you should be. Ìtọ́ Jacob là ń sọ lẹ́nu. Ṣùgbọ́n àsọ̀tọ̀ Jacob à ń sọ̀tọ̀ ìwọ ọmọ Jacob. Tant Jacob de minute de l'épée. Avant matin, Jacob de l'eau. Matin, je sais de l'eau. Il est temps.
qui a vie Jacob non visitant ou We're discussing the story of Jacob today. But we're further discussing the stories of the sons of Jacob. You and I, as the sons of Uncle Jacob. Ohun tí Joseph rí mú nínú Jacob, òun la fi hàn kí ni ó wà jẹ́ èrè ìrìn àjò. Ìtàn bá a bá ń sọ ìtàn, à ń sọ ìfihàn. Ohun tó gbà, kí ni èrè ohun tó mú jáde? À ń sọ̀rọ̀ ìran ọkùnrin kan, ṣùgbọ́n à ń sọ ìtàn ẹnìkan tá a lè tọ́ka sí tó jẹ́ àmì fún ìran náà. Ǹjẹ́ àmì ló jẹ́ fún ìtàn Jacob tàbí ó ti kú lámì ó ti ń di nǹkan mi? Ìyẹn ni ìbéèrè tá a fẹ́ béèrè bí. Tàbí méjèèjì lọ gbé ọ. Wẹ́n tàmẹ̀rùkúdán. Tàmẹ̀rùkúdán était à Moïse des meilleurs examens. Nous de Amoyo l'été à nous là. N'en le yawedo et bien quoi si oui à dire aux essoyés. Et bien zamé. Pour le quoi il a cambié au milieu. Nous à Moïse des Beza Jacob demeure et quoi si oui à dire aux essoyés à dire aux éboulas. Today we're talking about what Joseph, the son of Jacob, learned from Jacob. Today we're exemplifying the life of Jacob and we're talking about what we, the children, in different areas, learn from him. What you learned, is it impacting, is it fruitful in your life? Is it still standing? Are you representing the true things of what you learned? Or you're deviated and you're not a bad image to his name. Àwọn kan jáde lẹ́kọ̀ọ́ yẹn nípa Uncle Jacob mo kọ́ láti máa sòtọ́. Nípa Uncle Jacob mo dúró pẹ̀lú ọ̀rọ̀ mi tí mo bá sọ báyìí bẹ́ẹ̀ ni màá dúró sí. Nípa Uncle Jacob mo kọ́ ìbẹ̀rù ọ̀nà. Nípa Uncle Jacob mo kọ́ báyìí. Ǹjẹ́ nígbà tó kọ́ gbogbo ìyẹn náà? Ìdóòdúró nínú ẹ̀ nígbà tí Jacob kò sí bẹ̀. Ẹnìkan sọ pé àwọn ọ̀rẹ́ mi sọ pé nísìn o ti ń gbó tí ọ̀rọ̀ tó bá sọ jáde lẹ́nu. Mo ń gbọ́ gbogbo ẹbí tí mo jókòó sí inú mi dùn. Wọ́n sọ fún mi pé ìtàn la fẹ́ sọ lé ọjọ́ ìran ọjọ́ ìtàn ìran ni. Èyí náà la ó sì ṣe. Ẹ̀kọ́ kejì ẹ ló fi hàn wá nínú kí la máa ti díwọ̀n àwọn ìtàn ìran ẹ̀. Égbé ọ mẹ́sì souhaitant mo lè ta ọmọ ọgbẹ́dọ̀ bon broda Jacob zi àdáyọ mais le temps mo lọ bon broda Jacob zi àdáyọ mi lọ di kẹsì sí ma o mais le temps donc bon broda Jacob zi àdáyọ mi lọ lọ nùgbò mi lọ wà nùgbò mais le temps donc bon broda Jacob zi àdáyọ ó de pépé de mi dọ̀ ewa mi no noté blọba yi mais le temps pour ọkọkọ mi lọ lẹti ọ yé di dọ mi lọ di ko de pépé de mi dọ ne mi pọn mi lọ mọlọ lugbo ẹyi egbedi lu emi se lu emi dọ adọ fún ẹyin ta wọn ta ne mi dọ adọ elẹkti awo gọmẹ ewa ẹwà dọkítà náà mi. Lui a moyen de catégorie de télé de la oui. Fidèle de la oui. Avec le fait noir. Abi vide notre ouiame. Et oui aïe. Abi vide notre ouiame. Et oui aïe. As all of us learned different things in the life of Uncle Jacob, a lot of people came out to say that ever since I met Uncle Jacob, I learned the fear of God. Ever since I met him, I began to speak and stand by my word. Ever since I met him, I began to speak the truth always. And my friends can also testify that yes, I think you've changed when you speak, you stand by your word.
They are good impacts, but we're asking, are you still standing in those impacts? Are you still there? When it's not there, are you still representing what you say you are? The second lesson takes us to how you will be measured by your characters. Who are you? How do you live your life? How do you relate with people? What should we call you, a child of God or otherwise? Jẹ́ ká jọ wò ó láti ẹsẹ̀ ìkẹrin títí dé ìkẹwàá. Ó pọ̀ púpọ̀. Abájọ téèyàn máa wí pé ayé ìtẹ̀ ti ṣí mi kí ló dé gan. Tí mo bá yí báyìí, ìdánwò. Bí mo bá yí báyìí, ìdánwò. Jẹ́ ká wò Paul wí pé ṣùgbọ́n nínú ohun gbogbo àwa sọ pé Jacob wípé ìránṣẹ́ Ọlọ́run lòun nínú sùúrù ẹni ẹjẹ́ àjọ kàná bóyá mo fẹ́ mọ iye ẹ̀ sùúrù ẹni ìpọ́njú èjì nígbà tó ní sùúrù ṣé Jacob máa ní sùúrù. Àwọn la fẹ́ wò wọ́n ní kò jálẹ̀ nínú sùúrù ẹni ìkejì nínú ìpọ́njú ìyẹn lọ́kìrì fi kerosene jẹ́ ráìsì kò sì dánú ọjọ́ kò tì àwọn tó sọ lẹ́ẹ̀kan sọ pé nígbà tó bẹ̀rẹ̀ bá ti tán ó yẹ bẹ̀rẹ̀ sí ṣọ́ ìgbà yẹn yóò kọ́ mi bẹ́ẹ̀ lèmi kọ́ wọn gbà nígbà tó kéré oúnjẹ ò gbọ́dọ̀ bàjẹ́ ẹ wá jẹ àbọ̀dọ̀ oúnjẹ lò ó fi ẹ̀kọ́ yẹn hàn kì í ṣe pé a ò ní ọ wà nínú ẹ̀kọ́ yẹn kì í ṣe pé a ò ní èyí tá a ní agbọ́gbọ́ lò kì í ṣe pé a wà lò bí ẹni pé ẹ bó bá bàjẹ́ kó bàjẹ́ bó bá sọ̀dọ̀ sọ ìrọ̀ o agbọ́ kẹ́kọ̀ọ́ ká nínú ìpọ́njú ó ní méjì nínú àìní ìgbà tí kò ní kò jù tó dẹ̀ sọ pé àní ẹjẹ́ ká lọ jalè èyí táwọn rí èyí tẹ̀yìn rí ó yàtọ̀ sí èyí táwọn rí nígbà táwọn ò bá ní áńgẹ́lì máa ń wá látọ̀run wá fún wa lówó nígbà tẹ́lẹ̀ ń kọ́ àwọn tọ̀run máa wá ẹwà gbowó mo máa mú ọ̀nà ẹjẹ́ àjọ lọ àárín ìpàdé ẹ̀ tó máa fún wa lówó lọ́nà mi sì béèrè owó lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n mo ti ní connection kan lókè wọ́n ti àti connect ara wa à ń pàdé ní báyìí àdìsíjọba rẹ̀ ni ìkọ́nù wọn ló ṣẹ́jú ẹ̀yìn dọ́kọ̀ ẹ tó fún wa lówó wọn rí mọ́ bàbá ẹni ẹ ti ẹ fílẹ̀ tó wà lọ lọ́wọ́ rántí ẹ̀ mo tètè amúhàn rìn síwájú ẹni tó wá yẹn ẹ ò mọ̀ áńgẹ́ẹ̀tì wá sí ṣọ́ọ̀ṣì wá gba aṣọ lọ́wọ́ wa rí aṣọ tó máa fi múra ẹni mo fẹ́ gbà mo wá ẹ̀rí ẹ̀kọ́ jìn wọ́n kọ́ ohun púpọ̀ wọ́n rìn nínú ohun púpọ̀ wọ́n rí ohun púpọ̀ nínú àìní ká nínú wàhálà ó di mélòó bẹ́ẹ̀ mẹ́rin nínú wàhálà àwọn òbí máa sọ̀rọ̀ àwọn kinní kan máa ṣe èmi náà tí ní kinní kan mi ò tí gba kinní kan ǹjẹ́ iṣẹ́ ẹ̀ ṣì ń dúró bí iṣẹ́ àbí torí kò tí ní ìyàwó àwọn ọmọ tó dẹ̀ kọ́ ti níyàwó ó bẹ̀rẹ̀ sí í ṣeré káàkiri láàrin àwọn obìnrin John sọ pé mo dó kí n gbọ́ pé ó nà mí ó sì ṣalé ní àbí ó lóun ò gbọ́ nínú wàhálà ṣe ní nípa ìnà nínà ìbáwí àìníyí ọ̀rọ̀ ní máa gbọ́ tí ó má dọ́dọ̀ mi ọ̀rọ̀ tí máa sọ ṣèbó mẹ́gbà dání òun ti jẹgba kọjá ṣùgbọ́n tó bá dọ́dọ̀ mi nítorí mo sọ̀rọ̀ kan fún àkọ́kọ́ jẹ́kọ̀ ìyàwó ò sí bí o máa ń fojú sóbìnrin ìyàwó ò sí bí o gbà lọ́lọ́ sí pé ìyàwó wa àti dúpẹ́ àti rìn dáadáa ní mímọ́ ó ti mọ̀ nígbà tó mọ̀ pé bàbá sọ pé ìyàwó mi ò sí bí kò ní fojú sí àtiwọ́ obìnrin kan ó sọ fún ọ
wọ́n ló sọ fún ọ pé bàbá mi sọ fún mi pé ìyàwó mi ò sí bí gbogbo yín ni mo gbọ́dọ̀ sì kẹ́yìn ẹni bàtí àwọn ọmọ náà tún lóyún ó wá ẹ́sìtì máa kókò òwe nígbà òní fún agogo mo ṣí tó ẹ́sìtì òun ló mọ ibi tó ti rẹ́sìtì bóyá ó lọ pé àwọn tọ̀hún tó máa ń fún ọ lókè ẹ wá pé ẹ wà gbé ẹ́sìtì wa ẹ̀yìn ẹni pé òun ló mọ ibi tó ti gbé ó lọ wá ẹ́sìtì jáde mi ò gbọ́tọ̀ yẹn rí o ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu abẹ́rẹ́ wáìsì èmi ó tiẹ̀ ní jì mí débi tó wọ́ wáìsì mi ìsí ṣọ́ọ̀bù wáìsì ó kà nínú túbú àìníyà àwọn agbára kan ló ń rìn ló ń daṣọ bo ló ń fi ẹ̀wọ̀n sínú agbára ayé ènìyàn ló ń fi ipá yí ìpín ènìyàn po ló ń làgàbòyàn síbẹ̀síbẹ̀ ìjẹ́ mo dúró bí òṣìṣẹ́ tapè bí ìránṣẹ́ ọ̀nà ó di mélòó mẹ́fà nípa ìrúkèrúdò nípa ìdààmú láàrin ọ̀tá kìí ṣe ẹ̀jẹ̀ káwọn tó wà ń ta wọlé láàrin ìrúkèrúdò ariwo ẹ̀rí Jacob àkókò tó wà máa lọ ibi ó rántí bàbá kìí sọ pé àwọn méjèèjì kò jókòó ní ìsìnkí olùsọ́ọ̀dẹ sọ kọ́kọ́ kìí sọ pé bẹ́ẹ̀ kọ́ sà wọ́n ṣe kọ́ wa ń kékeré nìyẹn bẹ́ẹ̀ ṣe sọ́sà ó kè sà mo ti yà ń ṣọ́pà lọ mo tọ̀ pé mo mú un lọ sí omi gbogbo ìjọ ti dé ẹ má ṣe bẹ́ẹ̀ sà kò dọ́gba bẹ́ẹ̀ yẹn wá ẹjọ́ sà mo dẹ̀ ti promise ẹ̀ kó lọ mo sì ti débẹ̀ kan bí ọ̀gá mi afẹ́gbà transfer Jacob àti gba fọ́ọ̀mù àti sign fọ́ọ̀mù ni èyí sì tún ti kóra wá sí ó dá màá wo kí ni màá ṣe ṣùgbọ́n wù mí kí n mú lọ agbára tó dì mí sọ pé fílẹ̀ bẹ́ẹ̀ mo lè lọ jábọ̀ pé wọ́n ní ká fílẹ̀ sàn ẹ padà dúró tì Ọlọ́run tóbi nínú rúkèrúdò nípa iṣẹ́ nípa ìṣẹ́ àwọn tá a fi ń dán ìrìn àjò ẹ wò bóyá wà á yípo ẹ̀rí olóòótọ́ ni Joseph ọmọ ọdún túbú ìdánwò dé ìyàwó Pọ́tífà irọ́ ò sí lẹ́nu ẹ̀ kò fi àìbẹ̀rù kún ìrìn àjò ẹ̀ ó mú ẹ̀rọ Ọlọ́run ẹ̀ dání ayẹ̀ ẹ̀ wò ní gbogbo ọ̀nà à ń ka yí ọ̀nà tá a fi ń yẹ̀yẹ̀ wò ẹ̀rí àti nígbà tá a ka Joseph àti aka túbú ó wọ túbú aka ìnà ó jẹgba aka ẹ̀wọ̀n aka wàhálà aka rúkèrúdò aka ìpọ́jú àwòwò ti rìn ká nínú ìṣọ́ra ó tún para ẹ̀ mọ́ ọkùnrin ìbániṣe ó ní ìwọ níyàwó ọ̀gá mi ò máa fẹ́ wàhálà gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi ọ̀gá mi ló fi sábẹ́ ìwọ nìkan ló yọ kó ṣé màá wá ṣe nǹkan burúkú yìí kí n ṣe sọ náà bẹ́ẹ̀ni ó la ṣe ń sọ̀rọ̀ orúkọ ẹ̀ mo gbọ́. nínú ìgbàwẹ̀ nínú ààwẹ̀ ìyẹn ní ebi ẹ̀bọ̀ èèyàn máa ń yí ebi sáwẹ̀ nígbà tí ò bá sí ta máa jẹ ṣẹ́sọ̀ báyìí ká máa ń dráì ṣùgbọ́n mo ti fi nǹkan kọ̀ọ̀kan wọ́n ṣe fi kọ́ àwọn àgbàtà kéré èso àtomi kò gbọ́dọ̀ wọ́n ṣọ́ọ̀ṣì nísẹ̀lẹ̀ sí aṣọ́ọ̀ṣì tó bá burú jù àgbọ̀ máa ṣẹ́kù bí o bá sápọ̀ láyé ká àgbọ̀ wà lórí orí àpáta à ń jẹ́ èmi ní fọ́lẹ̀ fọ́ omi ẹ̀ṣá ilẹ̀ nílò ẹ̀rẹ̀ ti fọ́ ìtókulẹ̀ fọ́ náà kí ló ìsín lẹ̀rù àpáta dé ẹ̀yìn láti kó gbogbo ẹ̀
ebi ló dé olúwa ọ̀sán àti mo bó ṣe ń lọ kò sí nǹkan láyìíká àyíká dry kò ní dry àwa náà ti máa ń ṣètò kó wọ́n bá dry gàrí wà nílẹ̀ tó bá fi sọ́tún tágbọ̀ bá wà mímu ní gàrí ẹ̀ tó bá fi sósì owó díẹ̀ bá wà wàá ṣe ọbẹ̀ díẹ̀ wàá jẹ̀bà ọ̀nà méjèèjì wàá balance lọ́tún àìní lọ́sì ìbùkún wà ìjíjẹ oúnjẹ ń ṣe lọ ká nípa ìwà mímọ́. ó di mélòó 11 nípa ìwà mímọ́ a ò bà ara wa jẹ́ àwọn àgbààgbà obìnrin tó ti lọ bí àwọn fẹsẹ̀ bó ti ń kà bí gbogbo wọn ṣe dáa tó kò ní ìtàn pé ó bara ẹ̀ jẹ́ níbì kan Joseph kò ní ìtàn ìbàjẹ́ níbì kan ìran Jacob ohun tó tinú Jacob jáde ká nípa ìmọ̀. nípa ìmọ̀ nípa ìpamọ́ra. orí ó ní ìmọ̀ ohun tó gbà ó mọ̀ ó ń lò ó fi hàn à ń fi ara wa hàn ọ̀nà wo ni wọ́n gbà fi ara ẹ̀ hàn nípa ìpamọ́ra nígbà tó ní pé àwọn ọmọ ìgbà kan gbogbo àwọn ti lọ skul owó lọ skul àwọn ọmọ ti ń graduate wọ́n ṣe NYSC mo ní Jacob wà lọ skul gbogbo nǹkan ò sí àwọn ọmọ ní òbí tó máa fún ọ àwọn abẹ́rẹ́ sí ra ó yá jẹ́ ká ṣe báyìí ó yá gbà oorun ó lọ skul bí ẹgbẹ́ kò lọ skul ṣèwé kò ní skul náà wà ẹ̀fẹ́ ìlú náà ti ka skul bí ẹgbẹ́ kò lọ skul nígbà tí mo lọ sí skul mo ń lọ sí skul mo ń ṣe bible class ojoojúmọ́ ní ìṣòro 10 to 5 láàárọ̀ mo sì lọ sí skul Yabatech lójoojúmọ́ àwọn àgbà bẹ̀rẹ̀ kí ṣe ni wọ́n á lọ skul ṣá wọ́n ló ń lọ mo ń ṣe exam mo ń kọ̀wé bible class tí mo máa pín tí mo máa kọ́ gbogbo ẹ̀ ni wọ́n rí nípa ìmọ̀ nípa ìpamọ́ra ká nípa ìṣeun. nípa ìṣeun mi ò ní tìtorí pé èmi ò ní ìwọ ò ní màá wọ́nà láti yanjú ọ̀rọ̀ tiẹ̀ ìwọ ọ̀nà yanjú tiẹ̀ ìwọ gbọ́dọ̀ ló ti Kristi èmi ti fó mi ò ní tí mo sànà ìwọ náà gbọ́dọ̀ dúró nípa ìṣeun ká nípa ẹ̀mí mímọ́. ó ní mélòó nípa ẹ̀mí mímọ́ ìfihàn ẹ̀mí ká nípa ìfẹ́ àìṣẹ̀tàn. nípa ìfẹ́ àìṣẹ̀tàn mi ò fún ẹ ní nǹkan kí n lè sọ ẹ́ dẹrú mi ò fún ẹ ní nǹkan kí n lè wá ẹ mọ́ra mi ò fi nǹkan kan lé ẹ lọ́wọ́ kí n lè yí ìpínpó lọ́wọ́ ẹ ṣùgbọ́n nínú ohun gbogbo ẹ̀tàn kò sí nínú tàǹṣeká nípa ọ̀rọ̀ òtítọ́. ọ̀rọ̀ òtítọ́ ká nípa agbára Ọlọ́run. à ń fi agbára Ọlọ́run hàn ká nípa ìhámọ́ra òdodo. nípa àwa náà pa ara wa mọ́ a jẹ́ kí àìṣòdodo bò wá mọ́lẹ̀ gbogbo ìjọ mo máa ń sọ kí nìkan fáwọn èèyàn mo ní ìwé mọ́ sọ pé kò jẹ́ kí ẹnikẹ́ni ṣe wọ́n ní ìwọ̀sí bí Ọlọ́run ò bá gbà èmi ò ní gbà kó ṣe ní ìwọ̀sí kó gbà èmi fún ara mi ò ní gbà ọ̀pọ̀ ní Ọlọ́run ò gbà kí nǹkan kan ṣẹlẹ̀ sí ṣùgbọ́n fún ara ẹ̀ ló gbà kí nǹkan yẹn ṣẹlẹ̀ sí ẹni tọ́lọ́wọ́ ò tẹ̀ mọ́lẹ̀ tó wá ń rìnrìn tí àwọn ènìyàn máa fi tẹ̀ mọ́lẹ̀ bí Ọlọ́run bá fẹ́ gbọ́wọ́ sókè báwọn ènìyàn tó wọ ọ̀nà tó rìn ọwọ́ Ọlọ́run á ká sílẹ̀ ẹ fìyà jẹ náà ṣùgbọ́n wọ́n bá kí n lè sọ pé mo fẹ́ ná gbogbo ẹ̀yin tẹ́ fìyà jẹ ọmọ mi ṣòtí kó ti di ìkọsẹ̀ ká nípa ọlá àti ẹ̀gàn. ọlá àti ẹ̀gàn orí bàtà ní bàtà ẹ̀rọra pẹ̀lú spíkà yẹn lẹ́yìn yẹn o ẹ̀rọra ń bẹ̀ yẹn o ọlá àti ẹ̀gàn kí ló ń ṣe gan tó fi rówó ọ̀nà wo ló ń gbà kí ló ní oríṣiríṣi ọ̀rọ̀ ó ń jáde ṣùgbọ́n ìyẹn kọ́ là wá ń wò ká
nípa èyí búburú àti ìrere. Orí apá kan sọ pé ó lè máa jí owó pẹpẹ Sunday school yìí. Apá kan pé irọ́ o, àwọn kan dẹ̀ fún lówó o. Àwọn kan kẹ́ ṣé kò ti bá gbogbo àwọn obìnrin yẹn sùn tó o bọ́ ṣe yí ká. Àǹtí yẹn sọ lẹ́ẹ̀kan pé gbogbo a máa ń kóra wa kiri. Ọjọ́ tó ṣe ń kóra wọn kiri yẹn. Tí o bá máa bá wọn sùn sáwọn máa kó wọn máa tẹ̀lé kiri. Ìbúburú ẹni ní àsọ pé ìrọ̀ wò ṣe ti rí bẹ́ẹ̀ ni. Ṣọ́ máa ń kọ́ sójú. Ṣó ti méjèèjì ló ń bá gbáyé. Ó sì gbọ́dọ̀ farahàn ní ìránṣẹ́ ọ̀dọ̀ǹká. Bí ẹlẹ́tàn ṣùgbọ́n ajá sí olú. Ó kàn ń tàn wọ́n jẹ ní ó ń brainwash wọn ṣùgbọ́n àwa já sí olóòótọ́ ká. Bí ẹni tí a kò kàn. Ó di mélòó? Ọ̀rọ̀ yìí máa kọ̀ ọ́. Bí ẹni tí a kò mọ̀. Ṣùgbọ́n a mọ̀ wá dájúdájú. Ẹ gbọ́ ọ̀gbìnjẹ́ kọ̀ọ̀rìn láàrin títì àwọn kan sọ pé tíṣà wọn ló ń ṣọ́ọ̀ṣì yẹn nìyẹn. Ẹ tó wọ̀ Yorùbá máa ń sọ pé eégún mọ ni èèyàn ò mọ̀ ṣùgbọ́n èèyàn mọ̀ dáadáa torí Yorùbá gbọ́ngàn Yorùbá sọ pé eégún àtiró wọlé èèyàn àtiró jáde ta ni ò mọ̀ pé eégún ló tó wọlé lèèyàn tó jáde. Hallelujah. Bí ẹni tí ń kú lọ. Bí ẹni tó ń kú lọ. Kíyèsí. Àwa wà láàyè. Bí ẹni tí a. Ìgbà tó sì ń jẹ́ra Jacob spiritual. Ìsí ó ti lọlẹ̀ gan. Ó ti tutù gan. Kì í sì ṣe kó tutù o. Ó fi àwọn ìwà kan bora. Kí àwọn agbára kan tó ń kọlu ènìyàn tó ń bá ènìyàn wí ní ipá kó má bàa jáde ó rọra. Sọ àwọn èèyàn wò pé Jacob ò burú mọ́ bàtó sì burú yẹn tó bá sọ̀rọ̀ ẹ̀ báyìí ojú owó lè wá gbé bàtí fún ẹ ìsìn tó bá sọ̀rọ̀ sí kankan tó máa ti díẹ̀ yọ bẹ́ẹ̀ ni ká. Bí ẹni tá à ń nà. Bí ẹni tá à ń nà. A kò sì pa wá. Ọlọ́run ò pa wá. Orí eléyìí máa sọ̀rọ̀ sí ọ̀hún máa sọ̀rọ̀ sí ibi máa sọ̀rọ̀ sí. Ẹ̀kọ́ tó ń kọ́ ni pé báwo ló ti ń fi ara ẹ̀ hàn ìfihàn nínú gbogbo àwa ń fi ara wa hàn ní ìránṣẹ́ ọ̀nà. Ó wá ń ka àwọn ìfihàn ó yá kà sáájú. Bí ẹni tó kún fún ìbìnújẹ́. Bí ẹni tí ó kún fún ìbìnújẹ́. inú ẹ̀ bàjẹ́. Ṣùgbọ́n àwa ń yọ̀ nígbà gbogbo. Ayọ̀ wa nínú Kristi ló ń gbé ká. Bí tálákà. Bí aláìní. Ṣùgbọ́n àwa ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀. Ẹ̀rí ẹ̀kọ́ ta fi lé àwọn èèyàn lọ́wọ́ ó ń sọ wọ́n di ńlá ó ń sọ wọ́n di púpọ̀. Àìníyẹ ọmọ ló ti jáde lábẹ́ wọ́n ti ń kọ́lé wọ́n ti dá iṣẹ́ ní ẹni tó sì kọ́ wọn kò ní sẹ́kù. Sunday school ti ṣe ẹ̀wọ̀n náà gbogbo ti tó gbà nínú ìyẹn kò gbọ́dọ̀ wá kọ sọ́nà pé Olúwa èé ṣe tí wọn kò fi owó fèmí náà kò fún mi kí n kọ́lé èmi náà fẹ́ ṣe kiri kan jókòó tí ètí mo fún ẹ Ọlọ́run lè sọ pé ẹni máa kọ́lé fún ẹ ń bọ̀ ó lè jẹ́ tí kò mọ̀ rí mo rí iṣẹ́ ẹ lára ọmọ ẹ tí mo fẹ́ ọkàn mi sì wí pé jẹ́ ká kọ́lé. À ń fi ara wa hàn ní ènìyàn lọ́ka. Bí ẹni tí kò ní nǹkan. Bí ẹni tí kò ní nǹkan. Ṣùgbọ́n àwa ní ohun gbogbo. A ní ta ló ní Kristi ó ṣe kí ni? Ká. Ẹ̀yin ara pa. Ó tó ó jẹ́ mélòó? Ṣé tó sẹ́wọ̀n? Ìyẹn jẹ́ pé a máa yẹ̀ ẹ́ wò nínú nǹkan mẹ́tàdínlọ́gbọ̀n. Bí o bá jẹ́ ti Ọlọ́run, o gbọ́dọ̀ fira hàn ní ẹni tó yege nínú gbogbo ẹ̀. Nígbà náà la máa wí pé o ní ìtàn ìran àwọn olóòótọ́ ní ṣókí.
dɔ diɛ nɔ. Báwo lè ka wọ́n ti mọ́? Jacob zi atali. Lóye ka ɖevi mɛlɛ bi se ewɔ mɔ le fi le. Ewɔ mɛ su tɔ ekpe ko dɔ. Ɖo game wotu. Ɛdɔ bɔ ale ne daliɔ lóye zi ko yɛ ko ezia we ekpɔ ya na nɔ te do. Ema gbɔdɔ oke dirɔ mɛ mi kplɔ lɛ mɛ de lɛ do kɔɛ bo ba xɔ bo xɔ mɔto bo gbɛmu tɛmɛtɛmɛ lɛ. Sɛwo dɔ le sifi le mɔdze mɛlo koroko. Mɛlo koroko do na sifi. Ega mɛ de kplɔ. Ewe sɛwo la dɔ ne ayi ba xɔ nɛ ne ayi xɔ mɔto lɛ. Ega mɛ de manye pali. Wɛ na mɔ mɛ de kplɔ kplɔ a mɔ video de akplɔ. Ifɔ ade mɔ ko mɛ dze kplɔ ma wa dagbea we. Esi ko ɛkò ìdúró lọ débi ní báyìí mọ̀ ní gbẹ̀sán lọ ewu lẹ̀. In a nutshell, we went to the second lesson, chapter 6, from verse 4 to verse 10. A list of things, criteria that was listed there, all 27 in number. God is looking and exemplifying by Jacob on 27 items. He's also linking it to our individual lives too, that exemplify yourself in these 27 items too. How far have you gone? As a child of God, you'll be tried in those 27 items. You will be looked upon with those things repeatedly. Over time, over time, over time. The whole idea is this. God wants to see whether you will be standing or you will fail. Be steadfast. Be focused. Stay by where God told you to stay. Focus on where He gives you and see what God will do. Ẹni tó jẹ́ olóòótọ́ ní ìrìn àjò àyẹ̀wò ní ìgbà mẹ́tàdínlọ́gbọ̀n kó lè jẹ́ wípé Ọlọ́run yóò wípé eléyìí mo ti mọ̀ ọ́ olóòótọ́ ni. Bẹ́ẹ̀ la yẹ Abraham pápá wò àti Ọlọ́run pé mo mọ Abraham nítorí tí yóò fi àṣẹ fún ọmọ ẹ̀ òun ti kọ́ láti rí ọ̀nà Ọlọ́run àwọn ọmọ ìpápá lẹ́yìn ẹ̀ yóò pàṣẹ fún ọ wọ́n sì rìn kí n lè máa mú ọ̀rọ̀ mi ṣẹ nínú ayé. Mẹ́yìn nùkú náà wọ́n ẹ̀sìn kú ẹ̀wé náà tẹ̀kọ́ wọn lọ́pa verset sí àtàlẹ́. Lẹ́sìn kú ẹ̀wé kọ́ wọn lọ́pa verset sí àtàlẹ́ ẹ̀ náà dẹ̀kú lẹ̀ lọ nùgbònùgbò dandan mẹ́ ọ́ fìtsẹ́ wẹ̀yẹ ọ́. Jìkú ẹ̀wé tẹ́ Abraham kọ́. Ko de do edo si de wo tɔrɔ lugbolugbo Abraham wɔ evidze dodo ekplɔ ena kplɔ vie lɛ mo kɛ di wɛ mi tɛ de sɔ mi yi kplɔ de si ko ɛfɛ si kɔsa mi tata mɛ mi do la kplɔ vi mi nɔ lɛ ati mi dzawe de kodo mi nɔ lɛ. As a child of God, you won't be tried on those 27 guidelines or 27 standards. Hold yourself and be steadfast. Even our father Abraham was also tried in this as well. And God was so confident, and I know that Abraham would teach his children and children behind him. Out of the children was Jacob, who took the behaviors of the father, and he also extended it to Joseph too. As a child of God, be steadfast. You will be tried on those 27 things to see whether you are standing or not. Wàá rí pé nu Joseph tanka lónìí òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run ṣe tó sọ fún Abraham nígbà tó à ní Genesis orí kẹẹ̀ẹ́dógún Ọlọ́run fún Abraham wípé mọ̀ ní tòótọ́ pé rẹ yóò lọ ṣe àtìkú nílẹ̀ ayé tí wọ́n mọ̀ wọ́n sì sinú níbẹ̀ ní ìwọ ọdún àti orílẹ̀-èdè yẹn lèmi ò bá wí ìwọ tọ́ bàbá ẹ̀ lọ ní àlàáfíà àti ní ògbólógbòjọ́ ó wá wípé èmi ò wá mú àwọn èèyàn náà jáde ní ìran kẹrin wọ́de nàìjírí nípa Joseph nítorí tó dúró tí òtítọ́ Ọlọ́run ẹ̀ Ọlọ́run rántí ọ̀rọ̀ náà ó fi ìyàn kó wọn wá ó pa gbogbo àwọn tó kó wá ó wá fi ìran wọn sílẹ̀ níbẹ̀ wọ́n sinrú irinwó ọdún àní kí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún Abraham kó lè wá ṣẹ bí ìwọ bá dúró bí olóòótọ́ nínú ìtàn ìròyìn dandan ni ká mú ìlérí gbogbo iṣẹ́ orí nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tó ní kàǹkù sọ tí mo dì àlá ẹnìkan lálàá pé àwa lọ sista tó sìn wọn á padà ó
wọ́n tún wá padà wá ṣóṣẹ ẹnì kan sọ pé ìwọ wàá máa ṣọ́jọ́sìn ṣóṣẹ ibi ìlà fi orí ọ̀fẹ́ sí ibi àwọn tí mo fẹ́ wà bí ṣóṣẹ ọlọ́run níbí ẹ jẹ́ kí n sọ ìtàn yìí ẹ sọ díẹ̀ kí n parí ẹ̀ mo ti ṣe. Bẹ́ẹ̀ lọ tiẹ̀ náà èyí gbé ọ sálẹ̀ hàmì ọ Joseph Sita èyí ti jẹ Abraham náà sì kọ́ ọ̀dọ̀ Abraham kó tó pàgbé náà lọ fìdó náà yẹn náà kàn mọ́ gbẹ́nu na kasata náà yẹn náà kàn mọ́ gbẹ́nu náà yìí kàn mọ́ gbẹ́nu ebi náà wà dàbọ̀ ẹ̀ náà fi lè yọ lónìí ebi sẹ́wọ́ ẹ̀ṣẹ̀ de Joseph si adani degbe siku ẹ̀wẹ̀ yìí numati lẹ o tó gbẹ Israẹli filẹ yìí kan mọ wẹnu o sọjọ abẹ yìí tán lọ́dọ̀ de egbe tiọ́ kàdé dọ́ mẹ dọ́ mẹ kú dọ́ mẹ dẹ́ nípa ìsìnkú file dọ́ ẹ̀kyẹ́ a mẹ fi se dọ́ ẹ̀kyẹ́ mẹ de kú dọ́ mẹ de yìí mẹ de wọlé kọ́ ha ẹ̀kyẹ́ a mẹ fi se dọ́ ẹ̀kyẹ́ mọ kẹ́lẹ́ de pẹ̀sán mi tọ́ sí àtàlì ne pepe pàgbére zikú ẹ̀kọ́ ètò ọ́ wọ́n dọ́sí àdáni wọ́n wọ́n dọ́sí àdáni ẹ̀ nọ tiẹ̀ dandan mẹ́ lórí kúròkó yìí nọ tẹ̀lé o ti yé jẹ́ ní nọ tẹ̀lé o. Look at the whole story. The covenant started with Abraham, not even with Jacob, not even with Joseph. But because God has told Abraham in Genesis chapter 15 that your generation would go into slavery for 400 years somewhere in a foreign land, I will also bring them back. I'll bring them out of the place and I'll punish the land. Because Jacob stood on the word of God. Joseph also stood on the word of God. The word of God remembered them and it came to pass in their time. If we stay put and righteous on the word of God, there will be a book of remembrance. It will be open. So many things that the people said, some people said some dreams. One said that Satoshi was with them at the time she left and she came back. Did it happen? Yes. Another one says that before Jacob came, there was a message to say, you will come and worship here because my beloved are here. Did it not come to pass? Yes, it did. As long as you hold on to the word of God, you stay righteous to it, God will always remember every word that he says and he will bring it to fulfillment. Hallelujah. Hallelujah. Professor ìtàn yìí kí n fi kárí ẹ̀ ká tó gbàdúrà. Nígbà tí mo dé ṣé mi mo kọ́kọ́ wá ọ̀rọ̀ ti di Abraham Jacob Joseph abẹ́ẹ̀ nígbà tí mo dé fọ́lì ọwọ́ àti masha ló wà ní bí òṣìṣẹ́ bí tẹ́lọ̀ ló ní wá ṣe bible class fún wa ni mo wá ilẹ̀ wa ti ṣú èmi sì kì í sùn ibi tí ò bá sí pẹpẹ ó ní kí wọ́n sùn sí ilé mo dára jẹ́ kí n sùn sí pẹpẹ nígbà náà mo rò pọ́ tilẹ̀kùn ibẹ̀ eléyìí wà ṣíṣí mo fẹ́ wọlé mo lọ́rọ̀ tí mo máa ń sọ lẹ́nu ọ̀nà mo bá fẹ́ wọlé kí n lè mọ àwọn tó à ń bẹ̀ bóyá tí òkè ni àbí ti bòmí bẹ́ẹ̀ ni mo sọ wọ́n ká kọ́tún pẹpẹ mo rí níbí ẹ̀bùn ló kúnlẹ̀ ń bẹ̀ ẹni tó à ń bí jókòó ìmọ̀lẹ̀ ò wá kí ni wọ́n fi gbogbo ètò àwájú ẹ̀yìn ṣe ó ní àwọn tó à ń bí wọn ò gbá mo ní ṣé wọn ò lọ́wọ́ ni ó dà ìyẹn ló mú mi pinnu pé màá ṣẹ̀sìn ńjọ́ kejì bóyá ọwọ́ àwọn tó wà ń bí pé ó ti gé lọ́wọ́ àwọn tó gé lọ́wọ́ à ń bí mo fẹ́ mọ̀ bàtí wọ́n ń dé ayé ìlọ́wọ́ kẹ̀ kí ló wá ṣẹlẹ̀ ọkọ̀ jẹ́ wí àwọn pa ọ̀pọ̀ wọn rìn wá mo wá dúró mo ní alàgbà kí ló wá ṣẹlẹ̀ tí wọn ò ní gbà ó ní fojú sílẹ̀ mo ń wo gbogbo ẹ̀ bó ti ń lọ àwọn wá rí i pé kò dà ó ti yé mi mo wá béèrè pé kí làwọn wá ṣe báyìí ó ní ṣo lè bá mi bá wọn ṣẹ̀sìn bí ọ̀sẹ̀ mẹ́ta mo fẹ́ rìn láàrin màá gbìyànjú mo wá wà níbí
láàrin ọ̀sẹ̀ mẹ́ta yẹn ẹ̀mọ́ pàdé àwọn ọmọ Sunday school ìgbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo ti ẹ ti gba ohun tẹ́ ẹ fẹ́ gbà èmi lè máa lọ torí mi ò lè dúró màá bá yín mú tíṣà mi wà tó máa wá jókòó sí bí bẹ́ẹ̀ ni títí lòní ó tó alátẹ̀kọ́ṣe ó bẹ nísìn bẹ́ẹ̀ ni ó máa ní ibi nígbà tí mi ò wá ti torí ẹ̀ wá ṣẹ̀sìn mi mo ń ṣẹ̀sìn mi ń Kétu mi ti torí ẹ̀ gbé ṣòro wá sí mo ń ṣe ṣòro mi ń Kétu nígbà ní tẹ́jú oṣù mi tí ì lè Kétu gbà náà ní tẹ́jú oṣù ẹ̀mí tó àmì ìwọ àwọn tó àmì ló wà fún yín kàn ló ìgbà tí mo dé Kétu à ń ṣẹ̀sìn Kétu ìgbà tó yá àwọn àgbààgbà dìde gbùrùgbùrù ẹni wọn kó Kétu agbọ̀nà máa kókó lọ láàrin ìgbà díẹ̀ wọ́n sọ pé pásítọ̀ ìgbé kí wọ́n sì máa kókó kiri kan àṣìṣòro bóyá fóṣù mẹ́ta mẹ́rin kan mo sùn wọ́n jí mi wọ́n sọ pé lọ bá Gabriel aláàfẹ́ wáyé èmi ká lọ́bẹ̀ di ẹ̀rú kí mò ń wá kiri ọlọ́bẹ̀ ẹ̀ tiẹ̀ jì nígbà tí mo sọ yìí gbogbo bí igbó ètí ìsáwọ̀ ilé yìí ègèrè mélòó ló fẹ́ wà gbogbo síìtì yìí igbó a máa rìn gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tó wọ́n máa wọ ẹgbẹ́ fíofíò nígbà tí mo débi bàbá kì í fẹ́ jáde bóyá bọ́lá ní mọ́tò wáwáwá ló mú mi bọ́ Sunday school náà alàgbà yìí mi fẹ́ bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ ni fẹ́ sọ ó ní wọ́n sọ fún mi pé ibi kì í fún ẹ èmi á máa lo bẹ́ẹ̀ tó bá ti fẹ́ lo ilé àánú wá sọ fún mi mo ní ẹ̀yìn ẹ̀kọ́ ni mo bá wá sà a fẹ́ ṣe ìṣòro mo wáyé ẹ̀wọ̀n kọ́kọ́lọ́ bíi ti sálọ ní ewu ló ti sọ fún mi yẹn mo bá wọn ní kí wọ́n bá yín pé jẹ fún adá ó ní wọ́n sọ fún mi pé kí n fún ẹ níbí tí ó gbọ́dọ̀ ní ó ti yé mi wọ́n fi àbírú kí lè rí nígbà ẹ̀ta wọ́n ti ṣe bàbá mi wájú wáyé a máa wò wá kí àwọn ọmọdé yìí kó tó sùn kó tó di kó sáàpù tó fi dé tó fi sùn sọ pé gbogbo nǹkan lẹ̀mí ni bàtà sọ pé mo kó nǹkan pẹ́ lọ fún ìbá ṣe máa ń ṣe ní gbogbo nìyí o ó wá mú mi lọ sí stọ̀ ó wá ṣe mí mélòó lélẹ̀ ìtò kó wáyé sí tí bá dà pọ̀ mẹ́lẹ̀ tí mo mọ̀ bẹ́ẹ̀ máa nílé ìtọ́kì tó mo fẹ́ Jehovah Jésù fi sẹ́mẹ́kẹ̀ jásọ́fà aláràgbà mi ò ráyè gbèdé tí ó dálẹ̀ mo kó mo lọ pé báwo lè dọ́kẹ́tì ẹ̀yìn ẹgbà ìtò bá ṣẹ́kù máa mú ohun tó fi sílẹ̀ bí fún mi ó jẹ́ kí n mọ̀ wípé ẹ̀mí tó wà ń bí ìyẹn nínú ìṣe dùn pé mo rí olóòótọ́ kan fi sílẹ̀ tó lè pa ogún mọ́ ọ̀rọ̀ tí mo máa ń lò nìyẹn má jẹ́ kí ogún pẹpẹ ìkó bàjẹ́ o ó sì pa mọ́ mi ní nǹkan kan ṣe pẹpẹ Jacob wá ṣe kiri nítorí òun ni ẹni tó mi ní sọ pé tó dé mi lọ̀gá ẹ̀ mo máa kú bu ọ pẹpẹ ń dùn ẹni tó à ń pẹpẹ òun ló mú kọ́kọ́rọ́ pẹ̀lú ẹ̀ kò mọ́ pẹ̀lú mi ó mọ̀ pé arìnrìn àjèjì nípa wa mo máa ń lọ ní ṣùgbọ́n ẹnìkan ló ń tọ́jú ẹnu bodè mi Jacob wá mú kíní wá tó níbẹ̀ yẹn bàbá kò sí bí kódà àfíìsì ẹ̀rí jẹ́ olóòótọ́ ní ìran ẹ̀ ká lè mú ọ̀rọ̀ ìpinnu ìlérí ṣẹ lórí ìran ẹ̀ látara ẹ̀ ọ̀rọ̀ tí mo sọ. Táàpù ẹ̀mídé ìlú àbèjì ẹjọ́ Sunday àti ẹ̀yìn Abraham Jacob Joseph nígbà ẹ̀kọ́ ẹ̀kọ́ wá fìlè lọ́gbọ́ classe de filé donc ça pour des accords magaïbé mi doit non filé pépé tirer Jésus pendant mi va filer votre filé de l'étable il est pour pépé on a sous quoi filé
supposed to want it anyway. Bí a kúrò okay, mi náà bá ìsìn fi, lọ́bọ̀ yà mẹ́rẹ̀ ìfìbẹ́ náà bá ìsìn fi, lọ́bọ̀ yà ẹ̀ má dùn àlọ́, kó kàn bẹ́ẹ̀ kó kàn yí tó láti ẹ̀ fi lè. Bí a múlò, yẹ bẹ́ẹ̀ bí ẹ dùn àlọ́, kó ti jẹ́ ni wọ́n yà mọ̀ bí ọkọ̀ sá, kó ti jẹ́ ni wọ́n yà mọ̀ sọ. Because lè fi lè mi ní bá ìsìn fi lè náà ṣe àtọ̀, omi bo, ọ̀nà mi ní sẹ́ ìlú kó náà yìí. Mi amo reason mamo dulalele mamo yo do mi amo de mi se kula yo mi mo de tu mo mi ana e men we de wa we ko so bra Jacob wa wa file ene godo ile bile yi bisinisi me do agwo file mi no bayi sazonde e ba di ke mi no bayi sazondo mi no baba isa so kara so ato ni so ele mi akoko do vitamlo ile mi wa fi le wa mo lukoto de file wi wa file mi no lukoto le fi eju ato o yo mi lo bi bolo ne mi ni nami file mi se ba file le mi ni nami lo e o mi jo amo mi lukoto o gbe mi jo amo mi la lo file mi ga on pai sazoli lukoto a lo ama se to gbígbọ́rọ̀ ní bí ní náà mi fi lè ní pépè ní àjọ abáyọ ayé lè ní báyìí gbogbo mílíọ̀nù nọ̀tàn àwọn ní àjọ asáǹsù gómẹ̀ àti ọ̀dọ́ amẹ́lẹ́ ìfọ̀tọ̀. débi abáyé sàṣọ pẹ́ títọ́ sínú mi bẹ́jọ́ àfẹnukọ́tọ́ fún mi fóun hàn fún mi kọ́ pẹ́ tó sì lẹ́yìn èsù kọ́ fìlè. lẹ́bí bọ́ iye yọ̀ tí ọ́ kò tẹ́ mi àdújẹ̀ bọ́ tó wọ́ lọ́wọ́ lẹ́bí bẹ́ pẹ́ tó ń sọ yìí mi lọ bẹ́ẹ̀ lọ́ máa mẹ́lẹ́. ene godo de meleto edidi eta ene dido de présenter mais Adonai nous bono de ali jibu ya potonji Adonai nous bono de nous jibu Adonai ani wa Adonai nous bono benabro ti dantameo nous bono ko bi nous bono ewe ayi. Father recounted the story of how he got there, because the story is from Abraham to Jacob to Joseph, the third generation. How he got here, he saw angels in the altar, Lord gifts in the altar, but the people here need to be taught so they can receive the gift. Furthermore, shepherd in the Lord lived in the middle, also handed over his Sunday school to him, and says, you handle this place before I handle the big church. He's happy today because he was able to install a truthful person who could uphold the truth and protect the heritage that was deposited here. He's here today, and the spirit is still graduating, and the gift of God is still in the altar for as many as can receive it. The whole idea is this: be truthful in whatever you are given, so that God can fulfill all that He has said concerning your generation. Lákòótọ́, ìwọ èmi àwa. Ogun tí Ọlọ́run pè wá sí ogun ńlá ni. Ẹ má wò bí ogun kékeré. Àwa ní Sunday school. Ẹ mọ̀ pé bí láti ń ṣe àkóso àti ètò ayé gbogbo ènìyàn. Ẹni tá ò tó ayé ẹ̀ láti kékeré yóò bá yé jẹ́ nígbà tó bá dàgbà. Ẹni tá ṣàmọ̀dọ̀ ẹ̀ láti kékeré nípa ẹ̀mí Ọlọ́run nígbà tó ń bá dàgbà tán yóò àdí ńlá ìlérí àṣẹ. Kò wá ní sí agbá kan bí agbá ìṣòdodo tó máa borí ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ kí ayé wa kórí èmi ìwọ. Bí a bá sí Ọlọ́run ta dúró nínú ẹ̀kọ́ òtítọ́, wà wá ní pé kò sóhun tá a fẹ́ béèrè. Ká tó béèrè yóò ti ṣe. Ṣùgbọ́n lábẹ́ orí ọ̀fẹ́ àjọ̀dún òní, gbogbo ọdún ìyá gbàdúrà. Nítorí ohun tí Ọlọ́run fẹ́ ṣe, àní èyí tó ti ṣe rí, tó sì tún ṣe, àwọn wà bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ohun ọ̀nì tó jẹ́ tiẹ̀, ìrìn àjò ogún ọdún ti kọjá báyìí. Ó pé lónìí. Láàárín ogún ọdún, o ti wá nǹkan kan òòrí. Ẹni náà tó wà níbí nígbà tó gbé wọn ò rí gbà. Ó wà níbí lónìí. Òun náà ṣe àjọyọ̀ ogún ọdún. Ìwọ àwa níwájú ẹ̀ béèrè ohun tó ti fi àìní ọdún wá
jẹ́ ká wò ìyanu tí ó ṣe fún ọ. Depuis bon mois, et puis, il a tout pour un camion, le métro, le mille-biba, pour moi, moi, des couilles, pour moi. Et puis, il camion, donc, mais les filets en guette, les filets de couilles, pour les wimers, et puis, les filets petits. À droit fond, Brian Berton, nous connaissons. Adoration, Brian Berton et Zigwan, les Dagweji. Dodo, file yi no bai pesa mele doni. Nido ye ma plowe, ya de kwe bi po shikwe si atalia. Ni awayi me wo pesa do na bledo ana wanu jago. They are homen. Amone e po de kwe bi, po e po so file, ni awayi me wo dido shikwe kwe don, pagbe shikwe kwe don, me de don de pesa do na enawa bona indidi bona teacher enawa wana medaho enawa wana mejome enawa wana dokro and the cambio le amodo mitro le amodo any le mi de pipa and the cambio de jet bien. Today, another wonderful day. God is in our midst. What have you asked for in the last 20 years that you've not gotten within the last 20 years? Talk to God. Those that were here at the beginning are here today. Another wonderful day. They will answer your prayer. Talk to me.